alaikum wa rahmatullahi wa barakatuhu. Eyin omo iya mi ninu esin Islam ni gbogbo orilede aye to tin gbo mi pata, lokunrin wa lubirin wa lomode wa lalagba wa. Allahu akbar. Olorun o afapin le n se Olorun afi be. Ẹyin tẹ́ ń gbé, ẹyin tẹ́ ń gbé tiwọn náà ló dé ni, tiwọn náà ló dé ni, iná tiwọn náà ló dún wọn ni. Ẹ máa wí èso, iná bọ̀ wá dún wọn létí yín náà. Ẹyin tẹ́ ń gbé fẹ́ǹsì wọn wo, fẹ́ǹsì wọn wo, fẹ́ǹsì tí yín náà bọ̀ wá wó njọ kan. Ó wà náà lẹ́jẹ́ àgbà, wọ́n lọ ń tiwọn, wọ́n lè yí Ọlọ́run. Ìwọ̀n ń dàbí pé wọn ò kú, ń dàbí pé wọn ò kú. Ọlọ́run wa mú gbogbo ẹ̀ ó relura wọn fáwọn ansaru islami kí ló jẹ́ ń pọ́ relura wọn rí àsìkò àwẹ̀ wa ń bọ̀ táwọn amumi mímọ̀ níwájú ẹni kínní àwọn amumi mímọ̀ níwájú ẹni kejì ayé wa dàyìlà ayédèfo. Ẹ̀yin ansaru islami wọ́n kọ́ nìkan fún yín ẹ̀yin òrin kínní òjì ẹgbọ́ wọn kọ́ tán bí wọ́n délé kínní òun náà ní òtítí ọ sọ̀rọ̀ yóò sì máa sọ̀tàn bàbá bíi mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n lọ́nu ilé ni àwọn ọmọ ní wọ́n rí fáṣọ níwájú àgbà yìí. Ami. Bàbá mi ń pè yìí káyàtọ̀ là tó pé o, àforíjìn lọ́pọ̀lọpọ̀. Ami. Ìkẹyàtọ̀ là tó pé o, àforíjìn lọ́pọ̀lọpọ̀. Ami. Kọ̀lọ̀ bá búdúrà yìí mi o, ó ní wá ṣe àgbáyé àbá mi dáadáa. Ìkẹyàtọ̀ là tó pé o, ẹlẹ́rìn lọ́pọ̀lọpọ̀. Ìkẹyàtọ̀ là tó pé àforíjìn lọ́pọ̀lọpọ̀. Kó lọ bá búdúrà yìí mi, ó ní wá ṣe àgbáyé àbá dáadáa. Ẹyin kan jẹ́ ìmọ̀gbé gbàgbèje irú èèyàn bá kú irú ọlọ́run ni ò sí irú ọlọ́run náà fáwọn kan ó fi wọ́n wéra rẹ̀ mo ò ṣe é rí ìmọ̀lẹ́ ti fẹ́ rí wọ́n mú àṣẹ àgbáyé ìmọ̀lẹ́ ti fẹ́ rí ojúlé wo àdúgbò wo ìmọ̀lẹ́ ti fẹ́ rí wọn. Ẹni tó máa sọ̀rọ̀ sí tẹ báyìí sọ pé lágbájá ń pòwé mọ yín ba wọ́n yìí sàdúrà fún ẹ máa jẹsẹ̀ mọ́lẹ̀ lẹ́yìn pé gbàdúrà wo ni bàbá mọ̀ yín lọ ṣe yìí ẹ bá ṣèbí wọn máa wẹnu wa nígbà tó bá sáré mi lọ́dà kẹ́ni èmi tí máa sọ fún yín pé yẹn ń pòwé mọ yín tẹ̀ tí máa gbọ́lọ́ nǹkan sáà tó fi mọ̀nà kójú nu. Asalaamu alaykum wa rahmatullahi wa barakatuhu. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam ní gbogbo orílẹ̀-èdè ayé tó ti ń gbọ́ mi pátá, lọkùnrin wa lóbìnrin wa lọmọdé wa lálàgbà wa. Allahu akbar. Ọlọ́run o afapin le ń ṣe Ọlọ́run afi bẹ́ báwa ṣàlékún kẹ́ fún bàbá wa ṣéwò álímì bàbá náà ó ferí pa dáadáa lẹ̀ lórílẹ̀ ayé ni ò tẹ́lò ní òní kò dẹ̀ ní tán Ọlọ́run ní ba ọlá alẹ́ àfa álímì jẹ́ kálíkì àmọ́ Ọlọ́run fi tó ìwọ́n tó sàmìyàn ọlá alẹ́ agbolé tiẹ̀ náà Ọlọ́run níjọ́ dàrú àlùbáríkọ ọlá àfa mi lọ́dọ̀ Ọlọ́run ìṣà aláàhù. Bàbá wọn bá a lọ́rin bàbá wa mẹ̀mẹ́rítàbà ìlórí láìláha ìlàlà mo mọ̀ kí n kú léde ẹ kú rírí àgbàlagbà Ọlọ́run ní dọ́ọ́lá yín rú kò ní tètè rú máa yín lọ́wọ́ a kí n kú kẹ́dùn bàbá wa sheikh abdulrahim aminullahi al-adabi ní nǹkan bí ogúnjọ́ sẹ́yìn kọ́rí lọ́lọ́run bá tún gbé bí tí ṣe dé ló bá tún gbé ti bàbá wa ẹni ọlọ́run ọmọ ẹni ọlọ́run láìláha ìlàlà maulana sheikh fadilat murabbil akbar almarhum sheikh abdullahi sultan almufassirin muhammad kamaliddin habibullahi al-adabi ọlọ́run bá tún gbé ti wọn náà lé ọlọ́run dákun abẹ́
a fi bi gbangban re Olorun a fi be ba wa se leyi loto baba wo ba Olorin Olorun ni da ola iru e ku roju e ku lede awon afa Olorun mu luduro fun yin ola awon agbalagba te de lede insha Allah omo wa Musa fula ni kori Olorun kara albarika e ola afa mi lodo Olorun dakun ki lo lo fe wi nipa oro afa wa to sile t'Olorun lo yi en to ba fe wi tori nipa e so faye ka gbo afa wa na ora iwa Musa fula ni Olorun kara albarika e ola afa mi lodo Olorun Bismillahirrahmanirrahim Alhamdulillahi alladhi khalaqal mauta wal hayata liyabluwakum ayyukum ahsanu amalan waja'alahu baban wa kullun nasi dahiluhu wa kadhan wa kullun alikin sharibuna bihi kullu man alayya fani wa yabqa wajhu rabbika zul jalali wal ikram salatullahi wa salamuhu ala khairin natiqin wa imamul muttaqin muhammad ibn abdullahi al qahil fi durari kalamihi اتقوا عادم اللذات أيها المستمعون وهم قول ساهر لا تعصبا أن ركزي بينكم طرب والطير يركز مذيب من العالمين انما المرء ادي اسم بعده فكن ادي زهازنان من وعى وذكروا اذنات الميت رحمه الله اوبفون اولون اوبا اوبا تو سي بي ọdá ikú ọba òun ni náà ló dáàyè láti wá fi dán wa wò nínú ayé ta wá ẹnì kọ̀ọ̀kan wa bóyá ṣe dáadáa ọba tí wá jí ni tí pa ni òun ni ọba tí gbogbo ọba yóò dúpẹ́ fún ọba náà la dúpẹ́ fún ọba òun kan òun náà ni wọ́n ń ròyìn ikú wípé ojú ọ̀nà kan ni o tó jẹ́ pé gbogbo ọmọ ádámọ̀ pátá ni ó gbàbẹ̀ kọjá ẹni tí ò ní gba ojú ọ̀nà náà kọjá lẹni tí ò wáyé so ò ti wáyé ná ó kú ò láyé ńjọ́ kan ikú iná tún wá ni ó jẹ́ kọ́ọ̀pù ife ìmumi fẹ́ni kọ̀ọ̀kan wa kò sọmọ ádámọ̀ kan tí ò ní gbá kọ́ọ̀pù náà mú tí ò ní fi mumi o gbogbo nǹkan tá a wá dá sáyé pátá ní ọ̀tán ìṣẹ́kù ò tọ́ sẹ́nìkan nú ayé àfọba òun ni ọba tí ń bẹ lókè gbogbo nǹkan tí ò sí nǹkan kan lókè rẹ̀ ọba yìí nìkan náà ni ó ṣẹ́kù ọba tó gbọngbọ́n nú ọlá ara rẹ̀ fa tí ò sí irú ọlá rẹ̀ lọ́tún ayé kò sí irú ọlá Ọlọ́run lọ́sí ayé kò sírú ọlá Ọlọ́run níwájú lẹ́yìn ọba yìí ò nírú ọlá nínú gbogbo ayé pátá kò sì ní sírú ọlá rẹ̀ ike Ọlọ́run ọlá Ọlọ́run kọ́ máa bá ẹni tí fi lóore jì nínú ẹ̀dá Ọlọ́run ni ẹni tó ṣe pé gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ayé bá a bá kó jọ ẹni tí ó yege láàrin gbogbo wọn tó mọ̀rọ̀ sọ̀jù ní gbogbo ayé
anabi wa muhammad iki olohun ni anu olohun ko ma ba anabi na iwa moro so ni kan ko ni nbe fun asaju da anabi wa muhammad bi ko se ipe bi baba wa alaji agba ti to ni ti gugu aye mo won so luberu olohun ti baba wa ali lori almarhum baba sheikh na adam abdullah ali lori ti gugu ata mo won si oluberu olohun ta wa mo gugu awon baba baba wa lile balogun filani ni ni gbodo funi ni bi gugu obi nile afanda ni ni mosigba na ta doju ko ni ta mo gugu won ni oluberu olohun ni bi won ti wa je oluberu olohun to won to leyan nabi wa muhammad jo alkiyama ni anne muhammad ti royin fun eyi ohun leni to je pe eru oluwa ni o tun wa jo me eru olohun ohun ni wan so ninu oro re in so fun gogo wa ipe e beru nkankan o nkan wo ni mo fe ke beru nkan to je pe to ba de lojiji a si foli adun asoli adun asodi koro ko si nta nabi royin laarin un ni iku ni royin iki olohun na ko ma be leri gogo ara ali anne muhammad ko ma du leri ara ale re nikan ko ma ba won saabe re ko ba gogo awon olugbiyanju soju ona olohun ike ita toro fa anne muhammad ma jopin leri anne muhammad nikan ma jopin leri awon baba ma jopin leri awon ara ale anabi nikan jo baba baba abubakar sidiku ayinla nile balogun filani te kari gogo awon baba to lo nbe ati gogo oku islam pata te ede di baba wa ta toro fun yi mo pe iwo olu 30 si mi to ngo mi lokunrin lobirin on koja lo ni abodu o wanu moto ni o wa leri dubule lo ngo mi ni kan ti mo a fe ko kiesi mo wo ni wo wi pe awon afa denu ni awon afa lu denu won ri ntun o fi jeun be ko mo fi siru ara temi na wo ni latara ipe kini iku yi ke se fun tenikan ma se ro pe boya idunu ni fun mi ibi to ti fi esi oro ti n bo so ni wipe gbogbo n ta ma n du laye bi eye ni bi adie ni gbogbo n to ro pe da ma n du ni be ba du kale tan iwo na wo obi tin ja patipati ija patipati re tin ja un ni idunu ko ko fi yo irora iku lo ba ti fin se ba un ni eyi to ri tin pe ola kiesi loni un ni idunu ko o mo siro ojo ti ru eleyi nu okan emi to kan iwo to n wo mi ti okan obirin ti okan okunrin iba se pe oba yi feran yen yi fi ku bu yen ni o ye ka ba nabi wa muhammad laye lafo ni la ka ikan na tun wa da si ninu oro ara re afa na nso wi pe laqadi mata khairu li alamina muhammadun fama salladhi min ba'dihi min mu'alladi eni ti fi lore ju ninu eda olohun on la ama n to fi wa lokan bale ni pe gbogbo awon eni olohun ba hun ni won eku alaye ni won ni waju olohun baba ta wa royin re fun o yi ikan ninu awon eje baba na o ma afara bi baba na o ni baba wa eni olohun ni tohun na sile tolohun lo ojo baba to bi de bi pe bo ba n gboro baba yi bohun ni balaji agba ni e ni dawon mo sira won baba wa alaji agba ti mo soro re yi la ilaha illallah baba tori dada se ninu aye baba na ba gbogbo bi afa agba ti sebe kale ninu aye koko ta afa agba fi sebe albarka kale baba wa laji agba je won je laje tan
won wa toju koko na pamo fun gogbo omo atafenubi atafarabi baba Sheikh Abdullahi Sultan awon na jenu obe yi baba wa Sheikh Abdullahi Sultan mo fokoko mole nbe nu omo mi to ba koko ti baba re fi se be kale to je o wa mu koko ofo mole awon tin bo leyin lohun da loro baba wa Sheikh Abdullahi Sultan yi won mo deni kankan wa loro won toju koko pamo fun wa won tun wa salaye fun wa pe ba ti si obe na ti fi jina ni ah baba wa eni keni alekun ki olohun atanu olohun yo ba yin won wo so ti baba won o wo gigise ti baba won gbe kale lawon na gbe se leri latara ipe kini latara ati fi daada lepa ba won to bi won olohun si fun baba yi sinu aye won waye aye mo pe won waye lilo baba na aye mo mo pe won lo en ti o wa kangun emi ti o tan wo ti o tan won ti o tan awa e ja bira wa baba yi la ri bi to pari si ibo ni wo mo ti wo pari ti e si ibo ni mo mo temi o pari temi si la ilaha illallah ni bi ti wo na du oni yin olohun oba gbe ti tobi fun olohun oba Allahu akbar oba ti o fi ku bu enikan ti o fi ku yo enikan latara ipe kini ko feran eni ko mo pa ni afa yi o tun dakenu oro re afa yi tun so ninu orun re pe la ta saban an raqizi bainakum turabun wa tayru yarquzu masibuha min al-alam gege bi bere oro mi eyi tori ti nse hun se mo tun ran leti ni idunu ko ayo ko mo daru ojo ti eleyi o kan mi na ni o ri gbogbo e da ta da wa saye ni o pada doro o gbogbo eni to ba si ti ku oro bere leri re nanu ni oro meji lo ma da mo ma so pelu eni en to ba se kale ni obi n tun so leyin re eyin o le kaya kaya ta ba le so loju re ayo so leyin re baba wa yi won raye wa won ri aye se won du leri pe baba mi ni lagbaja awon na gbiyanju ninu aye won ri nkan gbe le latara nti won gbe le oun na lori ti gbogbo wa pe ti un ni ile kewunu mashalla sinu ibi tan tin dani leko tolohun tanne muhammad baba wa eni olohun ni sheyina abdullahi sultan to jomo baba wa laji agba ta nwi yi o ri le olohun bi ta wa ta ti pe ta tin kirun ni mashalla ti baba na gbe kale laye ko to ku laye nu ni so ona sinu ti oro ta nabi wa muhammad so gbogbo eni ba ko mashalla si laye Oluwa mi o kole fun lali janna Olorun dakun abio ni afiti tobi re bio ba wa se baba ileru alijanna se ni samori alijanna ba wa fi le pa awon eniri ba ti tan mo pa baba ba wa she Abdullahi Sultan dakun mo jatan mo wa mo wa fi ku won mo fi tu asiri Ilorin mo fi tu asiri Kwara mo fi tu asiri Nigeria mo fi tu asiri gbogbo orilede aye wa paapa julo egbe ansaru silam adabi ya lapapo olodum tu asiri wa gbogbo markazi lapapo olodum fi ku baba wa yi mo fi tu asiri wa baba wa balogun filani baba wa meyaki filani baba wa mahmudu atiku eku lede afa wa sheikh abdullahi sultan gbogbo tin je balogun filani lapapo eku lede afa wa gbogbo eyan afa wa ni zumuratul adabiyya latori baba wa imamuna hasan alqadiri alaji wa abdurrazzaki ba mi sadada alhaji wa mustafa izeku afa wa jaddu afa wa musafulani afa wa onni eni yi eni ti gbogbo aye ma nreti pe kilo fe wi afa wa bukhari omo Musa e mo ku lede afa wa e ku aseyinde ninu awon tan ba wa soro Olorun nita baba wa laji agba
nipa baba wa yi afa wa Buhari je kan be ti gbogbo aye si ri nkan munu oro won Olorun ni bayin je ninu aye e ku aseyin di afa wa Afawa Alhaji wa Lukman oju ekun eku lede afawa baba wa Nipoli te kali gbogbo eyan afawa afawa agba afawa folorun so khalifatul adabiyya afawa Abdurrafi bibire te kali gbogbo eyan afawa ti ni le dako tanyanya nizumratul adabiyya e ma ku lede afawa a ni firu eleyi gba o ko si ni fiku baba wa yi ko ni fi tu asiri eni kokan wa e ku be ti gba wa mu baba wa Sheikh Mustafa atun yi kile kan si afa wa Suleiman Sarumi afitina afiki gbogbo ole afa nda ati le Sarumi lapapo pe akule di afa wa gbogbo tin je Kadiria lapapo lati di baba wa Alhaji wa Olorun toyin salati Abdullahi Olorun toyin salati ekulede lapapo ekulede awon afa wa baba wa nile oniwudidin pakata baba wa arugbo ekulede baba wa ti won lo afa wa agba okuta gidi ekulede awon baba wa gbogbo tin je gbogbo fun lapapo lateri baba wa khalifa baba wa Alhaji wa baba eleja baba wa usasu wa halilullah te kari gbogbo tin je gbogbo fun lapapo gbogbo ebi le balogun filani eku lede baba wa ni adasa lesa aki afa wa afa o ma afa agbalagba afa olohun allahu akbar baba wa mudirul markaz sheikh abibullah adam abdullah ali lori eku lede afa wa sheikh sultan olohun ni daaye te mu lowo olohun ni daaye na ru mo yin lowo gbogbo egbe islam pata gbogbo yin laki aku ikedun baba wa Sheikh Sultan Mufassirin lateri egbe ansoru dini al fatih al qarib jamaiyatu nasirul islam gbogbo ijo na awon ni gbogbo awon eyan gboran sele ti won dide ti won na ru ti won joko won se yi leri lasan owo ko a fin kankan fa won wa ikedun baba yi latara anfani ati wulo ti baba yi se nu aye ni mo pe iwo baba to wa nu le mo pe iwo iya to wa nu le iwo egbon mi lokunrin lobirin ninu islam iwo na yera re wo bo laarin re pelu olohun injeru eleyi se wo pete re kale emi na bira mi bi ntin bi o kitan to tan baba wa yi ki no tan iwo Allahu akbar baba wa imam agba lori ti won bole oni awon ni won du oni baba wa aima atawon jema won baba wa imam male awon lori pelu won oni baba wa imam gambari awon nu oni baba wa janasi na nbe pelu won baba wa bature Allahu akbar afa wa tori tin soro tin dari eto lataro oni ninu awon afa wa ni zumratul adabiyya nu afa wa muhammad kamaluddin awon lori ti won soro to nkan kon ri oni ti won do leri pakete to ti riun allahu akbar baba wa abubakar yaquba lagan awon ni won tele moto ti won fin gbe baba wa sultan ibon ni la ilaha illallah sebi to ma adam mo pari eto aye si na ni laduru gbianju tan baba yi se nu aye anything kiri ogi lategun nda laamu o dakun iwo ile lubo emi tin kiri elubo e ri pe ke mo sasun piye ewo la fe se nu aye ayo wa fe nikan o iba wa se paye nbe fe nikan ni o ye ka han baba yi mo lolo in tolo ni ki baba won ri se nu aye won le lo tan ama won o du le ri nti baba won se o awon na ni se awon no gbiyanju ni Allahu akbar o ri nu oro ta ne muhammad so ti mo pe o la ki esisile kan ni lara re ni bi ta wa un ibi to ri aye ta ri ta tin kirun baba wa to sile tolorun lo yi ninu masalasi ti won ko laye nu ni ti oni tan le ba ja gbianju ka wa kini oni tan
chẹ́ẹ̀kì ara rẹ bó o lẹ̀sìn rẹ pẹ̀lú ọlọ́run kí ni kọ̀kọ́ rẹ la ilaha illallah o wo àwọn èèyàn tí ń lọ bìbà o rí àwọn èèyàn ìlọ tí wọ́n ń lọ ń nì wọ́n á fi se nǹkan kan wọ́n á lọ lè gbowó wọ́n á lọ lè gbaṣọ wọ́n lọ lè kẹ́dùn bàbá yìí ni látara ìgbìyànjú tí bàbá yìí ní nínú ayé allahu akbar ọlọ́run mọ̀ kẹ́yìn lálkìyàmọ̀ bàbá wa shehina abdullahi sultani kamali dini gafarallahu alayhi àforíjì ọlọ́run mọ̀ bẹ pẹ̀lú yín wà rahman àtàánú rẹ̀ ọba tí ń bẹ lókè gbogbo nǹkan ń nì afẹni tí fi lóore jù nínú ẹ̀dá ọlọ́run anabiwa muhammad àfibí ọlọ́run báwa sàlékùn kẹ́ fún bàbá wa yìí báwa fi wọn lépa àwọn tó bí wọn àtàwọn tó bí wọn náà tà fáàgbà tó dá gbogbo eríire yìí lẹ bàbá ṣe ìtájú la àdẹ́bì báwa bòkórí alìkíyàmọ̀ gbogbo wọn ṣé wọn ní sàmọ̀rí àlìjẹ́nà tàn máa wá lérí wọn mọ jà sófo bàbá wa khalifatul adabiyya akiyin kú léde ọlọ́run ní báyìí náà jẹ́ mọ́ yín lọ́wọ́ alhaji wa salman ọlárongbé daudu bala ẹkúléde àáfáà yín ọlọ́run ní bẹ́yìn náà jẹ́ bàbá wa ìmáàmù lọ́rí tán fẹ́ kírun ni allahu akbar gbogbo jama ló dúró yìí la ilaha illallah allahu akbar bàbá wa oníyẹgí lórí ni bàbá wa ṣe mustapha oníyẹgí látẹ̀kọ́ kò sí tí wọ́n wálé fún ìkẹ́dùn ìkánú àwọn ọmọ ìyá wọn làwọn náà kẹ́dùn allahu akbar la ilaha illallah orí àfáà wa musa ainu ridọ́nu lẹ́yìn wọn ni àfáà wa àfọ́ ọmọ àfáà àwọn nu àwọn náà tẹ̀lé bàbá wa oníyẹgí wa látẹ̀kọ́ láti wá kẹ́dùn bàbá wa ẹni ọ̀tọ̀ ni kamali dini mọ́ fi tú àṣírí wa a gbogbo ilé ara àgbàjì amọ̀kúléde akúléde ẹni rẹ o allahu akbar àfáà wa sannu shehu allahu akbar àwọn nu ni àfáà wa tó rí lábẹ́ igi ni tí wọ́n dúró lábẹ́ igi bàbá wa ẹni ọlọ́run ọmọ ẹni ọlọ́run bàbá wa alhaj ebi sallá bàbá wa adébáyọ̀ salahuddin nínú ẹ̀jẹ̀ àrọ́mọdọ́mọ àfáàgbà àwọn nu ni bàbá ṣe iná tájú ilẹ̀ àdábì tí mo sọ níbẹ̀ rẹ̀ tí mo láwọn náà dá gbogbo eré òun lẹ̀ nínú albarika bàbá wa tájú ilẹ̀ àdábì àwọn ni bàbá wa tó rí ni bàbá wa ebi sallá ẹmọ̀kú léde ọlọ́run ní dà yín gìrìgìrì ẹ̀yin ló tún kù ẹ wà nínú àwọn táwọn ò lójú kò ní mú ẹ̀yin náà kú fún wa nísìnyí àdúrà lórí tí wọ́n ń seun wọ́n ń sì pẹ ìkánú àwọn ọmọ ìyá wọn tó lálkìyàmọ̀ la ilaha illallah bàbá ẹ kú rọ́jú akiyin ọlọ́run mú yín dúró ọlọ́run ní da ilé yín rú kò ní da gbogbo tí ń jẹ́ bí ará àgbàjì rú gbogbo ilé ìlà ò ní bàjẹ́ insha allahu nínú àwọn àrọ́mọdọ́mọ ẹ̀jẹ̀ àfáàgbà bàbá ṣe iná tájú ilẹ̀ àdábì allahu akbar la ilaha illallah nítorí ẹnìkan náà ni gbogbo àwọn bàbá yìí pín sí báyìí ọlọ́run dákun abẹ́ẹ̀bẹ́ túláàsì sínú ọ̀rọ̀ rí ọlọ́run mọ́sàwọ́lá gbogbo àwọn àánú rí ọlọ́run báwa yáfi bàbá wa sultani kamali dini dákun bàbá wa àwọn náà lọ rí ni àwọn ni wọ́n ń bi ọlọ́run ni wọ́n ń ṣàdúà omi ara ń jáde lára wọn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yorùbá àgbàlagbà tí ń sọ̀rọ̀ tí ń làágùn ẹkún ní sùn àmọ́ látara ìgbọ́yé mímọ̀ táwọn bàbá yìí gbọ́yé tó jẹ́ pé àtọ̀ mímọ̀ náà fi bí àwọn bàbá wa salahuddin bàbá wa sallá wọ́n wá pa ẹkún mọ́ra wọ́n ń sun láṣo sínú wọ́n wá ń dárò ẹni rí la ilaha illallah allahu akbar ọ̀tọ́rí wọ́n tún gbé àdúrà fúnra wọn bàbá wa alhaji abdulgani abutonu ni àwọn náà tún ṣàdúà ni àfa ọmọ àfa àfa tó jẹ́ pé nínú tó jẹ́ èso alájí àgbà ọ̀kan ni wọ́n wọ́n jálẹ̀sí fún bàbá wa alájí àgbà débi pé bàbá wa fi wá sọ fún wọn pé ìwé mọ̀ ní alùbáríkà nínú ayé ni allahu akbar in tó fà á ni pé ọ̀rọ̀ ọlọ́run ni kò lè má rí bẹ́ẹ̀ ọ̀rọ̀ ọlọ́run tó sọ fásájú ẹ̀dá ní muhammad tó ní wàlá tásàbá na lẹ́dí na kútìlú fi sẹ̀bí lìláyì àmúwàtàn bálẹ̀ àyáhù ìdàrọ̀ bìhí yorùzàkúnà ọ̀rọ̀ ọlọ́run tó sọ fásájú ẹ̀dá
ma se ro lokan ara re o pe gbogbo awon ti won ku ni pe won ku o boye ni pe alaye ni won waju emi olohun won ku ai wa ku ni na lawon afa wa nfi yi oni lo fa dudu ti won du ni emi won be waju olohun be nu abatali janna bayi ba ti so ni olohun sa jo se dede anu ri olohun Allah akbar won na to ngbo mi mo se amina afa wa belegeni abutu adua ni nseun ni nsipi afa re waju olohun be ni omo ke wule sadua fun afa re omo le sadua fa won obi re awon na sadua fun afa ati won nu ni Allahu akbar alaji wa mustafa izeku imam al armain Allahu akbar emo kule di afa yin la ilaha illallah islamu ni baje ansaru islamu ni daru gbogbo tin ja dabiya a mo ni tan ola aponle annabi ko si ni fi ku won tu asiri wa je n ton ti ku ati ye eyi to ba na so ma adamo ni kagba eyi to se fun wa ni adabiya nu ni eyi to se fun wa ni lorin nu ni eyi to se fun wa ni gbogbo tin je muslimi aye nu ni baada usiri yusro leyin banu je idunu loku Olohun gbogbo awa ti kini kan atawa ti o kan na Olohun da ku mo ja firu eleyi gba fun ra wa o Allahu akbar baba wa imamu awon ni won kirun ni baba wa imamu aga Allahu akbar afa ma afa la ilaha illallah afa wa maulana alhaji shehu sulaimana faruku ni kijepa o ma wo pe afa yi mo laya gbogbo eni olohun ba se leni aponle laye o ko re mo nkere lenu omo kekere ni lo je ke mo pe an baba wa baun ni a si raun baba ni afa wa shehu sulaiman oni kijipa almiskin billah awon lo ri ni awon nu ni ni bi rodo baba wa labe gi uni awon nu ni awon na bi olohun ni won bi olohun ori ti won laagun la ilaha illallah won si pe adehun olohun latara pe o fe ka daru ara wa a innamal marihun adisu ba'dahu fakun adisa ahsana liman wa won wo pe afa wa sultani awon doro nu ni baba wa si doro dada o awon na wa nse ni se pe bo le mi no se doro dada Allahu akbar ori Allahu akbar igi ti won mu ni oni tuma toro ma wo pe kini won fe fi se ori ko won sadua si la ilaha illallah Allahu akbar to tori olohun latari enikan na fa na le n bi olohun si bayi a olohun won da yin lohun olo ori asaju eda lodo olohun won tele oro anna muhammad ni wona wonu la kai re gbogbo wa nibi ta ti nsinku o ri ti won ni efewebo ewehun ni lopin igba ti ba nbe baun ni tutu re o na nsafo mo folon ni gbogbo iya afo mo to ba wa se pata enikan ko lo ni oku n lo ni Allahu akbar la ilaha illallah imu lo ti won mu lohun ni ma wo wona ma bi n ti nso ni mo fe ko mo ba nwo dakun e fe ko gboro mi lasan gbogbo awon imo ati nkan yanu tin sele nbe mo fe ko ri ori bayi Allahu akbar ma tele won igi na mu lo bi sare won o la ilaha illallah leyin opolopo hutuba ti won se si leyin opolopo ijirebe ti won se si won wa n gbe lo si bi egbe sare won latara ipe bigi na ba se n dagba si tin pe ka si tin tutu abo laada ati laada be won toro feni kankan fun baba wa sheikh abdullah isultan muhammad kamaluddin habibullah alhadabi allahumma sakayin alkiyama olohun ko feriji yin ko bukori alkiyama yin ba tan mo pa ba yin ni waju olohun olohun dakun mo ja tan mo wa olori ri asaju eda lodo olohun ola awon to bi allahu akbar baba wa Sheikh Abdullah Sultan Allahu akbar Olorun ya fi Olorun keyin Allahu akbar ti won je omo alajawa Afsat
táwọn náà ti sílé tọlọ́n lọ àtẹ̀yìn àti ìyá tó bí yín àti bàbá yín ọlọ́mọ sàbáwá kẹwọn lálẹ́kẹ̀ àmọ́ àfa àwọn abdulgani yìí àbòtó àwọn olórí tí wọ́n fẹ́ gbé wà ní kò sí tí wọ́n sọ̀rọ̀ lélérí o lérí ọ̀rọ̀ bàbá wa sheu sultan mufassirin àfa àwọn abdulgani àbòtó ọlọ́run kárí àkún àlùbáríkà ẹ láìláha ìlàlà àwọn jamaa fẹ́ gbọ́ ohun tó fẹ́ wí. Nítorí ọlọ́run alukawa ni rẹ afi ko se lori ko wa sama ni ya ton la buddha ni mari yaro wala buddha tajri alayhi samaniya eyan ba nbe laye nkan mejo yóò mọ kọjá lórí ẹni tí ń bẹ ọpẹ́láyé ọkàn nínú ẹ yóò mọ lò ó sàmà níyà tó ń lábúdà nínú mari ìhànyàrọ wàlá gbódà tẹ̀jìrí àlẹ́yìn ìsàmàníyà ọ̀kànlá tí ń lò bọ̀ omi là ń tún lò yìí sùúrùn wà húzínà wájì tì máa wà fọ́ọ̀kẹ̀tàn wà ó sì rọrùn wà yóò sì rọrùn fọmọ sàkìmọ wà á fi yà. ìdùnnú ìdùnnú lágbájá máa wọlé a mà pé ti bíbà a mà yẹ ẹ sí a mà jómọ a mà yọmọ ńgbà tó ṣe é rí tó ṣe wò bó bá ṣe sà a máa wò ó bíi pé kó dìde òun ó máa wò wá àmọ́ kò ṣe é ṣe máa fà á níyà tó ń lábúdà nínú mari ìhànyàrọ wàlá gbódà tẹ̀jìrí àlẹ́yìn ìsàmàníyà sùúrùn wà húzínà wájì tì máa wà fọ́ọ̀kọ̀tàn wà ó sì rọrùn wà yóò sì rọrùn fún masakimọ wà á fi yà. máa wọlé máa rọra bó bá pẹ́ tí enítọ̀hún tẹ̀mí rẹ̀ bá gùn ún bó bá ṣe sà yóò mọ òun náà máa wá rọ yóò máa sọ̀kalẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ bẹ́wẹ́ tí rọ̀ nì kò tó wá kú yóò máa wá pọ́n ìtajẹ́ àkọ́kọ́ tọ́lọ̀ ní kò ṣẹlẹ̀ fún gbogbo àwa àdàbíyà òun náà ni rúyàtọ̀ sheikhil akbar rírí tí gbogbo wa ń rí alájí àgbà àtẹni tó dàgbà nínú àwa ọmọ kéwú àtẹni tí ó dàgbà kálukú ò wá rí náà rí tara rẹ̀ mọ́ tí bàbá ni kálukú ń wò kò jẹ́ kálukú ló mọ̀ pé tòun náà mà ti ń bá wọn. kò jẹ́ kálukú wọ́n mọ̀ pé tòun náà ti ń bá wọn tí bàbá là ń wò. ẹlẹ́ẹ̀kejì ni àlàáfíà tọ́lọ́wọ́ bá fún wa tó fún gbogbo àwa àdàbí yàsẹ́ tọ́lọ́wọ́ sí wa lókùnrùn ẹ̀wọ̀n bàbá wo níwà sí àgbáyé wọ́n wẹ̀wù níwẹ̀wù wípé a máa lọ wá sí lókè àgbẹ̀dẹ nígbà tí nǹkan kan sí wọn.
awa o wa se sa won ni ejan wo simi pelu idi ti won ri pe kan wo rest atawon ti won belegbe won tan ri pe baba yi need ki ko rest awa n bo ba ti dago marun o atun wa n fi afa agba be awon tan belegbe won wi pe bi n tin wo yin yi e le mo di awon mo fa afa agba mo ibe yin bo ba ti dago marun e dago awon toke agbede kawon lo le sa fun won bi awon ba sa fun won de ba fi di 6 awon ma wa bo wa si ansar yi te wa fura si wi pe nsi awon te fi ni kawon resi yan bi o ba wa gba bo ba di lale awon wa lo si hospital straight lati ansar awon wa le tete sun tori wa si ti daji ta won lo le se leko Allah Allah alaafia eni ti awon o ki se wi pe olohun o fun won lara pasiko ti to olohun ni fe pa enikan ko mo fu lara ohun wa le mo gbo owe sururun wa huzinun wa jitima'un wa furqatun وعسر ويسر ثم سقم وعافيا ايوا بو تي ري ايوا بو تي ري ايوا بي تي وان لو لارو جيمو ايوا بي تي ها تي اون تو لاون لو لوري سي سي تي تي وان واد ها ان بي تو جو ري وان دي الافيا تي اولون اوبا بو وان كو جي وان اوفورا مو الله gbogbo àwọn afọ àwọn àgbàlagbà gbogbo wọn ni àgbàlagbà ṣùgbọ́n bẹ́ẹ̀yàn bá ń wúlò fáyé tí ayé ń sì ń fẹ́ràn èèyàn tí wọ́n bá ń fa lọ́tún tí wọ́n bá ń fa lọ́sì máa wá tún máa wá nígbà wá wúgbà ẹ̀ tán máa wá lè máa fa gbogbo kanra mi nígbà tún pè máa wá máa wá lè máa kú máa mọ̀ wá lọ bá a bá pe ni ká jẹ́ ẹ̀ nígbà tá láàfin à ń bẹ inú wọn ò ní dùn tí wọn ò bá rí wà nígbà tá láàfin à ń bẹ bàbá wa khalifa àwọn náà ti lẹ́kọ̀ọ́ tí wọ́n ń retí wípé oníwàásí àgbáyé fẹ́ dé ẹ̀wù tọ́lọ̀ wọn bá gbà yọ àsìkò tí ti bàbá oníwàásí àgbáyé ṣẹlẹ̀ ó jẹ́ gbà tí ti bàbá wa alájí àgbà ń ṣẹ̀ṣẹ̀ ń tán ní ara ń ṣẹ̀ṣẹ̀ ń tán ní kèè tanyanyan irú rẹ̀ máa tán sòrúurú wà húzínà wà jìtìmá wà fọ́kọ̀tọ̀ وعسر ويسر ثم سقم وعافيا امي وا نيلي كيو لوغيدي ني 1984 ان بابا وا شيخ سلطان سو يي كو اوان نيدي اجاناسي كان سي alhaji abdulrahim ileko ho ọlọmọ sábà kan kó bá wa gẹ wọn àwọn alajanasi wọn ni nígbà náà àwọn nídìí ajanasi ni àfáà wa sheikh ismail mabruk adébánwá ti ìjẹ̀bú rẹ́mọ àwọn náà wá ké sí ni wípé àfáà wa ni àwọn nídìí ajanasi afẹ siwa si ni iba yi o jẹ ni inu ọgba wa yi jọna ninu ọgba ansaru islam yi na ti fẹ ti zumratul adabiya nibi ni wa ti fẹ si ni jọna aba kesi mi tọ mo janasi wọn lo se deede lèmi náà bá fi da janasi wọn ni ìjoko wa ní ansaru islam bàbá wa alhaji àgbà ò tí ì kó wálé wọn ń lọ wọn ń bọ̀ ni wọn ì tí ì kó wálé padà ansaru islam wa ń bẹ̀ ń jẹ́ iléèwé rẹ̀ bí ń ti ń jẹun
afa wa sultan awon se wa si nbe ninu awe won se nbe leyin awe nigba ti mo wa bere si janasi fun won nbe pelu alhaji wa abdurrahim ile boho o dabi pe awon na ti sile tolorun lo nisin ogun odun ti koja olorun ko ba wa kan ko gbe won amen nigba to wa di 1985 ini wa si ansarul islam ta wa nse ni jima sajde nisin lo sese wa bere afa awon tin se wa si ni ansarul islam lati 70 emi wa mo 70 ti se ko si bi won amangba te mi join won le mi so yi awon se injanasi fun won be awon jamaa ansarul islam ati awon omo ti baba bi won se tin so fun baba wi pe edaku edaku e ma je sile e ma je sile ki awon jamaa fe mo gbohun yin awon fe se ashura ansarul islam fe se ashura awon ni o se wa si ni ansarul islam o je wa si Tasua ati Ashura ati 1985 to awon jamaa won seto yi awon ni wa sinu je wa si ojo meta lira won on se wa si ojo kejo osu Muharram on se tojo kesan ki won to wa si ti ojo kewa dọjọ kẹsà gbogbo wa wọn sì sọ fún wa gbogbo wa lógidi wípé bàbá ó ṣe wá ká wá sí ansarul islam aṣọ ní zumra wọn ní ká wá gbogbo ibi tí ansarul islam wà nílọrin ẹsẹ ti pé nírọlẹ ó sì jẹ àkọkọ ìjókòó wá sí tèmi ó jòkó pẹlú bàbá pé bàbá ó ṣe wá sí tèmi ó jòkó ọjọ náà ni àkọkọ gbogbo wá sí tí bàbá ń ṣe tẹlẹ mi sí níbẹ kisẹ ti wọn lèmi ní lọwọ tó jẹ ti tafsiri wọn lẹkọọ tí baba wa sheikh oníyanjú ti wọn jana sí ẹ bá gbọdọ tó bi. Allahu akbar. Ansarul islam níjọ náà a ní broadcasting system tí a fi ń sọ̀rọ̀ yìí àwọn bóyá ti rédíò náà gbé wá ní o bóyá kan bóyá kan sẹ́sì mọ̀ wípé ansarul islam ló ní ìjọba kwara látara wípé ansarul islam ní sábàbí bí ìwé ṣe wọ ìlú ìlọrin yàtọ̀ fún wípé wọ́n ti eléyìí sẹ́yìn ti eléyìí sẹ́yìn ni wọ́n fi wá di aṣáájú bẹ́ẹ̀ àwọn náà nìkan sùúrù wà húzínà wajitima wa furkatun wa usiran wa yusiran thumma saqiman wa afiya wa usiran wa yusiran thumma saqiman wa afiya awade awawa sinjo na baba ni awon ajana sida èmi jòkó láàrin àwọn èrò mi ìmọ̀ra mi ní ajánásì aláàjì wa dr muhammad kamilu alaye ọjọ́ náà ló da janasi bàbá alájí àgbà ọdọ bàbá ni wọ́n ń gbé o tí wọn ò sì lè mọ̀ bá wọn lè kó o àmọ́ wọn ètí mọ janasi àwọn náà wà nílé kéwu ní ogidi àwa bọ́ síbẹ̀ bàbá wa bẹ̀rẹ̀ sí yan nabi wa muhammad ọjọ́ tá a wí yìí ẹ rò wípé anabi wa síwáàsí torí mo dé séjì kan bàbá wa ní gbogbo yẹn dìde fani lẹ́bi àwọn pé kìyà mi lílọ àzẹ́yìnzẹ́ aláyẹ̀fà kìyà mi
للعزيز علي فرض وترك الفرض ما هو مستقيم وترك الفرض ما هو مستقيم وترك الفرد ما هو مستقيم عجبت لمن له عقل وفهم عجبت لمن له عقل وفهم يرى هذا الجمال ولا يقوم يرى هذا الجمال ولا يقوم ibiti won ba wa si denjo na no to fini gbogbo jama e dide fa ni la ilaha illa allah iyami lil aziz alayya fardun wa tarku al faridi ma huwa mustaqim alaji wa kamilu alaye awon ni won ja nasi na njo na bawa sheikh adebayo salahuddin ab sala awani iwo baba nbere awon ajana si lani iwo si dembe ojide ah to se lana oda o eyi ni saba bi temi na fi wa joko ti awon ajana si ni ojo keji allah قيامي للعزيز وترك الفرد ما هو مستقيم نتوري بيك بابا وشيخ عبد الله سلطان امام عجبا لراجي ان ينال ولاية حتى إذا ما نال رؤيته بقى يسدي ويلحم في المظالم والغا في وردها طورا وطورا مؤلقا اجاب ولا انت الله اكبر اوكي واسي وامي بوبوهلو اوكي واسي تيواسي امي بوبوهلو torí wọn àti náà ó ṣe déédé ìjọba àgbà náà ìjọba federal òkìkí wa kàn bàbá bá lẹ́kọ̀ọ́ bàbá wa dé àwọn àpè àfáà wa wípé gbọ́ wọn àti wo lọ ṣe tí kálukú ròyìn fún tán wá ń kí mi wípé ọ̀tọ̀ lásẹ̀ bí tí bàbá ò wí ọ̀tọ̀ ni tí bàbá wí bàbá ni má se pẹ̀lẹ́pẹ̀lẹ́ o ọ̀n ṣe wá sí gbogbo òlú wọn wípé ọ̀rí wá sí ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o lù rẹ̀ ń ṣe wá sí wọn wọn wípé wá sí ni wọ́n. nǹkan la òkú fún wọn ní àhàtà ni. wọn ò gún wọn wọn ò sì yìn wọn. látara movement tí a máa lọ sí rédíò kwara pẹ̀lú wọn ẹni bàbá wa ab salahuddin ti dá èmi mọ̀ ẹni sábà bíi jẹun sọ pé bàbá ń bèrè ajá náà sí ìwọ sì wà ń bẹ ọ̀dídé tó èmi náà wá di ajá náà sí ń bẹ̀ wọn ṣùgbọ́n ọjọ́ alámísì ń wí nǹkan kan wọn nà róni àmọ́ ń bò wá dìrọ̀lẹ́ jimoh tá a ṣe aṣúra gangan bàbá wa alájẹ́ àgbọ̀lọ́ mọ́tò wa dúpẹ́ fún wọn à ń bá wa sí bọ́ àwa bá a débi iná fatahana lákàfàtàmù bí iná gbogbo àwọn àgbààgbà ajánà sí náà ti pé àwa ní àáfàá yìí ni ẹjọ́ wí èmi mo sì kéré jù nu gbogbo. ó ti fọ́ kọ́lẹ̀ lánàá àwọn ni kò wọ́n wí wọ́n lọ wí yìí. سرور وحزن واجتماع وفرقة الله
الله أكبر وعسره ويسره ثم سقمه وعافيا awani kin wi wiwi ti mo wi olorun ni o se dede baba wa musaiduddin baba wa ahmadu sai allah ita fun pe sai kini kan sai kini kan nisin awon na koko je sai allah ba mi yi sai allah ko si eni to le se afolohun awa fun mi ni 5 naira to tuntun pe kini ni wu won lori awa fun mi ni 5 naira to tuntun 5 naira n dona owo lanla si ni sile meji la fi ra tuwo toto odo je a si reran sile kan e wa wo gato yo to na 5 naira kan o le ko bo yin o to jeun 3 naira 6 naira lowo oko Eko njo na Allahu akbar 6 naira anpe ni pa meta sururu wa huzinu wa jitima'u wa furqatu wa usiru wa yusiru biwa si to ni ti pa nu wa afiya owo yi mo wa mu dele kewundo keji mo wa pe afa wa kamelu mo ni owo ti afumilana ni afa wa ni a tin ni apapin afa wo ti gbagbe nisin la ba pin emi se bi wo wi pe o ba di role a wa lo sodo baba embe la ba pin olorun o je baba o bere te duni sururu sururu wa usru wa huzinu wa jitima'u wa furqatu Allahu akbar kabira wa usruhu wa yusruhu thumma saqimu wa afiya la tara yi baba wa lajaba awon adeni to se pe won o ni de ogidi kon ma bere mi Allah bo se die die se n jana si fun won fun afa wa to ba dijo ti baba ma jana si afa wa sheikh sultan ngba ti ansar islami wa gba be nkan awon wa ko wa si won lo si taiwo oke ah won lo ile khalifa khalifa fun won ni won fun won ni bi n ba ti pe ni wipe won fun won ni shop kan ti won wa n ta islamic materials nbe ara quran ni o tesbah ni o ibori ni o iwe to juwe islam ati tira ti afa wa oloko ti mo ni won dide lekan awon ni won monitor pe won wa se eleya meya ati adabiya ni o ati markaziya ni